Hello, ọrẹ mi baba lasmo kọjọ meta dada ni ọrẹ mi bo ni se dada ni wo na wa oluwa to dake ọrọ bayi eh oni bo mo wa ah ọrẹ mi oju ogun mo wa oju ogun mo jagun lọwọ eh gege bi wo na sa ti mo officer ni mi mo wa lara awon officer ti won yan lati lo sambisa forest lo ba boko haram ja eh oju ogun la wa bayi oju ogun le lọwọ. E won ni tun do bi so. Iro bo lo gbon un. Iso ba wo ke se so. Iro bon ni mo so fe gbojogun mo wa. Ah, ore mi o se wa paro. Iro bon ni do abun so. Ah, baba lasbo se paro yi na. Ah, Olorun abe re fere o. Wo ore mi pe o pada. I pe o pada ojogun le lowo. Ayin, ayin. Eh, o ti fe pa kan. Ye, ye, o pa kan. We do keep quiet. Wo ko ba. Emi lo wa ko ba. Ah, lo se won. Lo den ri gbe iya.